International Council for Ifa Religion, the World Ifa Temple, Oketase, Ile-Ife, Yoruba Nation, not this one, eléyìí have gone already. Yoruba Nation, Oduduwa Nation, Yoruba, Oduduwa Nation. Ó rí bẹ́ẹ̀ kò yí padà o. Lọ́lá ẹsẹ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ tẹ Oketase yìí dó. Ó rí bẹ́ẹ̀ kò yí padà o. Láṣẹ Ìdùmarè gbogbo àwọn tó ń ṣe ọ̀dẹ̀jẹ́ Oduduwa Nation yìí láti orí bàbá wa Akíntóyè Bánjí títí dórí ọmọ tó kéré jùlọ àwa nífẹ̀ẹ́ mi ara wa di o. Ó ní ọ̀yẹ̀kú mo bá wọn múlẹ̀ kí o má má ṣe dùn mí. Inú bíbí ẹrú ní pẹ̀rú ẹ̀dọ̀fù ìwọ̀fà ní ipa òòsàn. Adé afúnfúà òbí èèyàn ń bẹ láàrin òun tí a máa ráyé. Bí kú bá ń ṣe ẹgbẹ́ àwọn apá ọ̀tọ̀ láyọ̀ fúà òbí sí ọ̀tọ̀ lọ̀yẹ̀ kó máa yà wá sí o. Àṣẹ àṣẹ o àṣẹ o àṣẹ o. Oduduwa Nation, Yoruba Nation have come to stay. No more Nigeria. No more Nigeria. No more Nigeria. Up Yoruba Nation. Up Oduduwa.